ọba ẹlẹ́rùn níyì mo gbé ga ọba lomi ilé ayọ́ mo gbé ga ọba ẹlẹ́rùn níyì ẹ̀yìn tẹ lọ́wọ́ ẹ ṣe báyìí mo gbé ga mo gbé ga mo gbé ga. That wonderful name, Jesus. That wonderful name, Jesus. Ha! That wonderful name, Jesus. There is no other name I know than Jesus. Oyigi yigi oluwaru o to bajaye eleda ohun gbogbo ni gbogbo agbaye iba moriki re bawo ni iba se duto re. Oyigi yigi oluwaru oluwaru o to bajaye eleda ohun gbogbo gbogbo agbaye iba moriki re bawo. Wọ́n dẹ̀ ń jó tiẹ̀ mọ́ ti wọ́n ó sì ń wòran. Awúsá mọ̀yì rẹ̀ wọ́n ṣe ráńkà dédé ọba. Ibo mọ̀yì rẹ̀ Chinekedi ma. Kàlábà mọ̀yì rẹ̀ Abasi Ayaya lórí wọn. Ọmọ Yorùbá ni mí mo ṣe kábíyèsí o. Ẹ̀dá iṣẹ́ ọwọ́ rẹ̀ tó bá rorí ẹ̀ dáadáa a rí i pé báwo ló ṣe tuntun rẹ̀. Oyigi yigi yigi oluwaru atobaja yẹ lẹ́dá ògbó ògbó àgbáyé ìbámọ́rí kì í rẹ̀ báwo ìbá ṣe tuntun. Ìgbà tó dùn wá
to Jesus, oh. I belong to Jesus. I belong to the Lord. I'm so glad. I'm so glad. I belong to Jesus. I belong to Jesus. I belong to my Lord. I'm so glad. I belong to Jesus. I belong to Jesus. I belong to my Lord. Papa, I won't come what do you pay? I feel man pay attention. I want your what's on the Jesus. But what do you think when you're going to see a cell phone? Oh, you said when you're what? I'm not going to be back for what? Hallelujah. Eh, sorry, what? Eh, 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 eh, what? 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 This is over by Philo Mimo, but or Michelle, all right. Shall I suffer your cocoa? Why? And shall I see go on? Eh, sorry. Eh, wow. Eh, wow, look, Bala. So, say, eh, we did it. Eh, sorry. Eh, wow. Eh, wow, look, Bala. So, say, eh, my tofu, and it's all right here, Father. Agaga indo bari ti ojo ba waju e ko bi so fun pe boda so ye ka ya lai more o ye ka ya lai more o ye ka ya lai more so ye ko ya lai more o ye ka ya lai so ta si wa ko ya lai more o ye ka ya lai more iwo so ye ko ya lai more o ye ka ya lai more so da ka ya lai more o ye ka ya lai e pa so da ka ya lai more o ye ka ya lai Shota si wa kaya lai more Oye kaya lai more Shobo jubu kaya lai more Oye kaya lai more Shota si wa kaya lai more Oye kaya lai more Shobo jubu kaya lai more Oye kaya lai more Bros, shoda kaya lai more Oye kaya lai more Shota si wa kaya lai more Oye kaya lai more Shoda kaya lai more Oye kaya lai more Torino, amo pe wawa Emu eti aso yin ke se bayi Hey oga oko egba owo mejeji le fi ju soke fu Amo pe wa wa o oga oko egba ka bi esi iwo ni kon la gbe ga a pe oga o Amo pe wa wa e ju soke fu oga oko Ba la wa wa Amo
iyanu aramo ni se bomo se o baba agba orule to bori ode agbaye aba ni mule momo dani dada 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 ninu ola ola igba iwase pari pari ola o omo to npe ni pe kwarun owo ina ni baba fi fora bi aso ki shawada eni ti o ba le yan oluwa re o ko o ya laipore sugba ni ba ro mo nto se ko ni tete olohun fi ba ni mo yan gbogbo ajo aye mi o to lati le royin on to se titi lae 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 lo pe mi si oji o ba olori aye iwo nikan lase eju owo yen soke go abo pe owo ko ni pa nbe atewo ya ya atewo re ko ya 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 children are you clapping are you atewo re ko ya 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 duro sani kan ni ekpe odo ni bi to ba duro si so fun pe wo mo farawe mi o mi o mo ri ti o ba kojule mo fara we mi emi ri ti o ba ko eyin ore yan kankan so fun pe mo fara we mi o mori mori ti o ba kojule ma fara we mi ebi ri ti o ba kojule mori ti o ba kojule ori ma olorun wa ti o ba agbe oga olorun wa ti o ba agbe oga en ka olorun wa e o si ma jo olorun lo olorun wa ti o ba agbe oga o tele sori omi omi o de ba ye lo children are not singing. And don't know, that's in my job, no, no. But what's okay, you are Yahweh. Hey, you are Yahweh. You are Yahweh. Hey, you are Yahweh. You are Jesus. Hey! Ajo mo kon ni, se mi ni kon ni mo da kon. Ajo kon ni. Ego, kini ba se ti nba fi yin oba ogo? Kini ba se ti nba fi yin oba ogo? Wo
ma eke aleluya inu olodu mare adu bi ma poru kore wa ko tori oruko jesu yi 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 o ile iso agbara ni o ile iso agbara ni o eyin te ba re nu pe oruko yen e mu iyanu ku mbi in the name of Jesus choti choti ki loruko re pariwo iyanu iyanu oh na wonder na wonder e ma pe e pe iyanu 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 na wonder na wonder iyanu ni ko selebe lọ́jọ́júmọ́ jésù ìwọ lóye èmi nìkan lóye kò lè yé ẹni kọ̀ọ̀kan. Ó ìdí tí mo fi yí lọ́jọ́júmọ́ ariwo wípé ìwọ lóye màmá èmi nìkan lóye. Ọwọ́ méjèèjì ó wà lókè bí CAC ṣe máa ń ṣe ògo bẹ́ẹ̀ la ṣe máa ṣe gbogbo èyí tẹ́ bá rí ẹnu yà ẹ fi ògo lo ayé yín tó ṣẹ́kù in the name of Jesus. Ṣó ti yá let's go ògo ògo ha ògo hallelujah hallelujah sọ lórí ayé ọlọ́dúnmáre ọba ẹnìkan gbé mi ró ọlọ́tún ìpè mi o. Hallelujah, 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 hallelujah. So lori ayo, alasile ise wole, oba to gbe mi ro, loju alaro pe eniyan, eni ko ba mi se.